mo ṣe débẹ̀ báyìí mo kọ́kọ́ wò ó pé Paradísè lórí ilẹ̀ ayé. Dókítà Yínká Ayéfẹ́lẹ́ òun náà ló mú wa káàkiri inú ilé ọ̀hún báyìí. Ẹ wò ó, ilé àwòṣífìlà, ilé àwòdàmẹ́nu, ààfin lọ́lọ́run kọ́ fún Yínká Ayéfẹ́lẹ́. Kò sí bí wọ́n ṣe dénú ilé yìí tí kò ní sọ wípé ajé kú kalẹ̀. Ẹ̀yin náà wò ó, gbogbo nǹkan mèremère tó yẹ kí ilé ó ní òun nínú ilé yìí ní. Ilé yìí pé lèmi náà bẹ̀rẹ̀ sí ní tọrọ Ọlọ́run pé ìwọ Ọlọ́run tó lè kọ́rú ilé yìí fún Yínká Ayéfẹ́lẹ́, ojú rẹ̀ dà, ṣe tèmi náà. Kò sẹ́ni tó máa dénú ilé yìí tí kò ní kan sáárá sí dókítà Ọláyínká Ayéfẹ́lẹ́. Ẹ wò ó, àwọn yàrá àgbàlejò oríṣiríṣi ló ń bẹ nínú ilé yìí. Ilé ìdáná lẹ̀ ń wò yìí o, ilé ìdáná lẹ̀ ń wò yìí o. Ilé ìdáná ó jẹ́ ilé ẹlòmíì. Ẹ wò ó, ibi ìṣeré àwọn ọmọdé tó ṣe fún àwọn bẹ̀ta òun lẹ̀ ń wò yìí. Èmi náà yá jókòó, èmi náà gbádùn ẹ̀ díẹ̀, ṣe bọ́ ọmọ lèmi náà lọ́wọ́ ìyá mi. Ìgbà tá a kúrò ńbẹ̀ lọ́ba dẹ̀ tún mú wa lọ, la bá wo gbogbo ẹ̀ ní ààyìn láìsí ìlú òyìnbó. Ìlú òyìnbó gbáà nílùú Ìbàdàn onílẹ̀ Yínká Ayéfẹ́lẹ́. Báyéfẹ́lẹ́ ṣe mú wa lọ rèé o. Bàbá ń lọ inú yàrá rẹ̀ rí. Ìgbà tá a débẹ̀, abẹ́ẹ̀ rí pápá àṣeré, ó tún gbé bọ́ọ̀lù bẹ́ẹ̀ pẹ̀lú. Mo yá takú bẹ̀ mo ní wọ Ọlọ́run, bí yàrá èèyàn kan bá rí báyìí, ẹ gbọ́ bó láàfin Olódùmarè ṣe fẹ́ rí ní Paradísè. Yínká Ayéfẹ́lẹ́ ó kọ́lé ọ̀hún. Mo wá ní kó ṣàdúrà lónìí. Ẹ wò ó, ó ní àánú Ọlọ́run ló kọ́lé fún mi, kì í ṣòwò. Mi ì ní owó tí mo fi lè kọ́lé, ṣùgbọ́n àánú òun ló kọ́ fún mi. Béèyàn bá wọnú ilé yìí yóò kí ajé kú kalẹ̀. Ọláyínká Joy Ayéfẹ́lẹ́ ọjà. Nígbà tá a wọnú gbogbo inú ilé tán, àti yàrá àgbàlejò àti yàrá àbùsùn àti yàrá àdáná àti gbogbo ibi tó yẹ ká rí nínú ilé tá a kí ajé kú kalẹ̀. Láwọn bá débẹ̀, abáwọn ló bá wọn ganu sí oúnjẹ. Ṣé bẹ́ẹ̀ rí èmi àti Ayéfẹ́lẹ́ la jọ ń sọ̀rọ̀ pé Ayéfẹ́lẹ́ boro ti rówó kọ́lé, ó ní àánú Ọlọ́run ni. Bàbá mímọ́, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ, ìwọ ló ṣe é. Bàbá mímọ́, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ, ìwọ ni o. Bàbá mímọ́, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ, ìwọ ló ṣe o. Bàbá mímọ́, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ, ìwọ mo mọ̀. Ọ̀tá ń sáré pé níbo ni màá gbọ́rọ̀ mi gbà láyé. Ìgbà tán tó tán, Ọlọ́run ìwọ ló sọ pé ó kú o.